Fúnkẹ́ Akíndélé jẹ́wọ́ díẹ̀ ló kù kí ìgbéyàwó mú ẹ̀mí mi lọ, èmi ni mo sì fà á. Orin tí gbajúgbajà òǹkọrin fújì kan Saheed Òṣùpá kọ níbi tó ti sọ pé ìbẹ̀rẹ̀ ìfẹ́ dùn gan, ìbẹ̀rẹ̀ ìfẹ́ dùn ó ládùn ju oyin lọ, òpin ìfẹ́ ló máa ń korò bíi jogbo. Ọ̀rọ̀ náà ti já sí òótọ́ nínú ìrírí èèkàn òṣèrébìnrin onítíátà tí ìràwọ̀ rẹ̀ ń ràn bí òòrùn lásìkò yìí, abilékọ Fúnkẹ́ Akíndélé tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Jennifer, látàrí bí màmá ìbejì náà ṣe jẹ́wọ́ pé Ọlọ́run ló dá ẹ̀mí òun sí, ojú òun rí tó nínú ìgbéyàwó tóun ṣe sẹ́yìn. Ó ní láàrin kan ọ̀rọ̀ náà tojú sú òun débi pé díẹ̀ báyìí ló kù kí ẹ̀mí òun lọ sí i. Fúnkẹ́ Akíndélé tún jẹ́wọ́ pé òun mọ àṣìṣe òun o. Ó ní àtilẹ̀ ní ọ̀rọ̀ ìgbéyàwó òun ti wọ́ wá nítorí òun ti kánjú jù. Eré bí òun á ṣe tètè lọ́mọ tòun tí wọ́n á máa pe òun náà ní ìyá àbúrò lòun ń sá. Ìkánjú tóun sì fi lábẹ́ gbígbóná òun ló jẹ́ kó bó òun láhọ́n. Fúnkẹ́, tí àwọn olólùfẹ́ rẹ̀ tún máa ń pè ní Lefty, sọ ìrírí rẹ̀ yìí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan èyí tó ṣe pẹ̀lú ọkùnrin oníròyìn orí ẹ̀rọ ayélujára Chude Jidewo láìpẹ́ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ bọ́rọ̀ náà ṣe jẹ́, Fúnkẹ́ Akíndélé ní, mo wulẹ̀ fẹ́ sọ ìtàn ìgbésí ayé mi láti lè jẹ́ káwọn ọ̀dọ́, pàápàá àwọn ọlọ́mọge tí wọ́n máa ń hara gàgà láti relé ọkọ lè fi tèmi ṣe àríkọ́gbọ́n ni. Àwọn ọ̀dọ́bìnrin kan fẹ́ tètè ṣègbéyàwó torí bí wọ́n ṣe rí táwọn ọ̀rẹ́ wọn ń ṣègbéyàwó, àmọ́ ó yẹ kí wọ́n túbọ̀ farabalẹ̀ o, kí wọ́n mú sùúrù gidigidi, nítorí bí èèyàn bá ṣe sáré wọnú ìgbéyàwó náà ni yóò ṣe sáré jáde tó bá yá. Ní tèmi, ara ń wá mi ṣòóṣòó láti lọ́kọ kí n lè bí ọmọ ni. Mo fẹ́ di ìyá ìkókó, ṣùgbọ́n ó pàpàjá jó mi lójú, ó sì burú débi pé mo fẹ́rẹ̀ kú. Mo sunkún lọ́pọ̀lọpọ̀, ojoojúmọ́ ni mò ń wa ẹkún mu. Mo sì pàdánù àwọn iṣẹ́ ajé mi kan, síbẹ̀ mi ò jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn àsìkò náà borí mi. Fúnkẹ́ tún sọ pé lásìkò tí ìgbéyàwó òun fi ń dàrú tí nǹkan kò fararọ, ìgbà kan wà tóun tiẹ̀ ronú pé bóyá kóun gbé májèlé jẹ, kóun tiẹ̀ pa ara òun dànù ló máa yanjú ìṣòro náà ni. Àmọ́ òun tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lásẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ Ọlọ́run kó òun yọ. Ẹ ó rántí pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni Fúnkẹ́ Akíndélé ti ṣèyàwó lọ́ọ̀dẹ ọkọ. Àkọ́kọ́ lọ́ọ̀dẹ ọkùnrin olóṣèlú ìlú Èkó ní Adéọlá Kẹ́hìndé Olóyèdé, bó tilẹ̀ jẹ́ pé ìrìn àjò náà kò tọ́jọ́ kò tóṣù tó fi forí ṣọpọ́n. Lẹ́yìn èyí ló fẹ́ ọ̀gbẹ́ni Abdulrasheed Bello tí ọ̀pọ̀ mọ̀ sí JJC Skills, òǹkọrin, òǹkọ̀tàn tó máa ń ṣètò lórí tẹlifíṣàn ni. Ọdún 7 ni wọ́n fi ṣe tọkọtaya, Ọlọ́run sì fi ìbejì ta ìgbéyàwó wọn lọ́rẹ, àmọ́ àkùdé dé bá ìgbéyàwó náà nígbẹ̀yìn. Látìgbà náà sì ni Fúnkẹ́ ti ń ṣe ìyá ń dágbé, bó tilẹ̀ jẹ́ pé ó gbájúmọ́ iṣẹ́ tíátà rẹ̀ kárakára, ó sì rọ́wọ́ mú gidi nídìí àwọn fíìmù rẹ̀, owó gọbọi ń wọlé fún un. Ṣá Fúnkẹ́ ti gba gbogbo àwọn ọlọ́mọge àsìkò yìí lámọ̀ràn pé kí wọ́n túbọ̀ rò dáadáa kí wọ́n tó bẹ́lu ìgbéyàwó, kí wọ́n sì fi tòun ṣe àríkọ́gbọ́n torí ohun tó wà lẹ́yìn ọ̀fà ju òjé lọ, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọ́lá ló ń jábọ̀ ìròyìn fún Ìta Fàájì.